أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وآله وصحبه ومن والاه. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله تعالى وبركاته. أدعو بفضل الله سبحانه وتعالى وبعطو في شور شواتي دي وني أبي الله سبحانه وتعالى بقول بنجوا تاري سيلوم الله كبار سبوا جماعة رمضان لجيه جيه كني بكون كامورا نباي بنجوا ti anti siwaju olohun abi olohun subhanahu wa ta'ala kolo ko gba igbeju ale si fun wa ibi ti ati duro lana oju oro nipa rububi olohun subhanahu wa ta'ala leni aye to olohun tun fe ba wa so leni o ni se pelu isese awon munafiki atawon nkan ko to je ko se ilahi sallam le di esbi o mo je ko fa wa na ka fi lo mo yi pe munafiki o raye wa abi olohun subhanahu wa ta'ala gbogbo awon wa ni factory wa pelu nkan kan olohun ko la wa nbe ina wa lusi le jesi bo ri yoron bala ta kiyama olo buka akuno wa insha Allah ama boy kana bai atawata sha le yire atayite bo olo di sha pani fo bismillah a'udhu billahi minash shaytani rajim wa yakuluna amanna billahi wa bir rasuli wa ata'na thumma yatawalla فريق منهم من بعد ذلك وما أولئك بالمؤمنين وإذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم إذا فريق منهم معرضون وإن يكن لهم الحق يأتوا إليه مزعنين أفي قلوبهم مرض أم ارتابوا أم يخافون أن يخيف الله عليهم ورسوله بل أولئك هم الظالمون إنما كان قول المؤمنين إذا دعوا الله ورسوله ليحكم بينهم أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون ومن يطع الله ورسوله ويخشى الله ويتقيه فأولئك هم الفائزون. اللهم ارحمنا بالقرآن. اللهم اجعل رجالي o n pàkíyèsí wa sí ewu tó wà níbi ìwà nifak. Ọlọ́run bá ní wàyẹ̀kúlú na amanna billahi wa bi rasul. Wàyẹ̀kúlú na amanna billahi wa bi rasul wa ata'na. Àwọn munafiki wọ́n máa wí lẹ́nu wa wípé àwọn gba ọlọ́run ọba gbọ́, àwọn sì gba òṣìṣẹ́ ọlọ́run ọba gbọ́, mingeri yẹ kí ni wọ́la ikhlas. Tó jásí pé àmọ̀ ìdájọ́ tó yẹ kán nípa ọlọ́run ọba wọn ni àfọ̀mọ́ tó yẹ kán ṣe níbi ìgbàgbọ́ wọn fọ́nà ọba ṣùgbọ́n àwọn àtàlà wọn ṣe wọn ò mọ fẹnu wí bẹ́ẹ̀ nítorí ní ṣe pẹ̀lú ìtọ́fẹnu wí nínú iṣẹ́ wọn àṣì tá a ti ṣe fún mayata wàlá faríkù mínú mi bá rí báyìí. fún mayata wàlá faríkù mínú mi bá rí báyìí. àwọn kan nu wọn nítorí wọn ṣe ìkọ́rọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwọn gbàgbọ́ ń pa rẹ̀ yẹn nítorí ní ṣe pẹ̀lú nígbàkúgbà tá a bá wá retí kí wọ́n ṣe é kí ni ó padà ṣẹlẹ̀ àròdù àlè wọn ó ṣe é rí kó o lọ́wọ́ ọba subhanahu wa ta'ala ìyẹn ni kí wọ́n ní leave out position tá a ẹ̀fẹ́ ìpínlẹ̀ kó yẹ kán ṣe wọ́n ní ṣe é nà. wàmà ńlá ìkàbílẹ̀ ìmọ̀kùnrin. ọlọ́run bá ní ẹ lọ gbọ́ yé o àwọn ẹni yẹn wọ́n kàn ń kílẹ̀mù ìmánì ni wọ́n kì í ṣe mùmìnì. ìṣẹ̀lẹ̀ yìí ọlọ́run ọba subhanahu wa ta'ala allahu akbar gẹ́gẹ́ bá a ṣe mọ̀ kí ẹ̀rọ sọ̀sọ́làm orúkọ àwọn munafikun ó ti ní àkọọ́lẹ̀ rẹ̀ tó sì já sí wípé ẹni tó jẹ́ kọ̀sítọ́díàn ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa òun ni ìfẹ́ wà wíyà wọn. arákùnrin kan wà tán pẹ̀lú bishop ara àwọn mùsùlùmí ni ṣùgbọ́n munafiki ni. ọlọ́run bá kádàrá wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin wọn àti yahudi kan ní tó ṣẹlẹ̀ láàrin wọn yìí ó ní ṣe pẹ̀lú ìjà lórí ilẹ̀ tó já sí wípé èmi ni mo nílẹ̀ ìwọ́ lọ nílẹ̀ àwọn méjì ń já sí wọn àgbọ́ra wọn lórí ẹ̀. ìyàwó díẹ̀ wá sọ wípé
ire bishop iti mo ro ka se ni pe je ka ku ejo yi lo so de to je oga yin ye Muhammad sallam ku ba wada o ki se muslimi o choose that Rasulullah sallam sugba ji po ki bishop ko juwo sile ko gba nkan ti mo na fi ki so ibo je pada Rasulullah sallam arabi re sha ni eni to ki se muslimi oni muslimi kini bishop se bishop bayari oni ko si nkan to jo awon olo Rasulullah sallam erunba nipa lo Rasulullah sallam eni to prefer ka won lo odo re oni ka bo mo ashraf ka bo mo ashraf yi on lo je asuwaju ati adari awon ti won je yahudi ni boro medina gege black blue salam bo se je adari awon nasara bo je gbe lo wa kara pe black blue salam para pe islam ti e ka bo mo ashraf bishru ni odo re lawo ko ejo lo yahudi ni odo Rasulullah sallam lawo ko ejo lo je ka wo bo se ta pura won o tumọ si wipe eni akoko ko gba oga re gbo eni keji ko gbo to je asojo na gbo bishop ti mo wipe o nlo nje bi o mo pe en to koko dodo ka bo mo ashraf to ko fun ni owo bebe ta mo si ibrahim oni o dara re arakunrin ti mo wipe o nlo njare o mo pe arun sallam ko ni bebe para re ewo mo si takura won awon meji insist kini kan to pada sere Olorun Basu won dara pada kadara wi pe eni ti bi tori po insist la bare ye o pada de Rasulullah sallam la bare ye lo ba wa nro yi fun wa to fi so ipo wa idadun ila Allah wa rasulihi yahkum bainahum ni gba ku ba ti won ba pe awon pa kan nu awon munafiki won yi ta lawon ni gba gboro ro ba yi pe a Olorun Basu subhanahu wa ta'ala to ba di asipe lawo lo khalqo lawo amur on lo seda yin ofi te lo won na riya si pe yo seto re gbogbo awon alaye won yi awon ta expect go para muslimi to ye ki gbogbo alaye ti ye won kini kan to para wa sele idha fariqu min mu'ridun dipo ki won gboro sallallahu alaihi wasallam ki won tele absolutely wo ye yin pada ni ye ni pe wo gori won ni ara o won a mo wo ta ti so bi olohun wa in yakun lahum alhaq wa in yakun lahum alhaq yatu ilayhi muzanin ṣugbọn nigba gba to ba si Olorun ba kadara wi pe awon ni won jare won ri wi pe ejo to wo dai awon lo gbe yatu ilayhi muzanin o ri to mo wa si do re khadi'in len dia si wi pe oju oju se sile fo Olorun munqadin len dia si pe oju da si to Olorun iyen ni wi pe igba fo Olorun ba ko lo ti won wa so do re bí kò já sí mọ̀ pé àwọn làwọn jàre wọ́n sì mọ̀ pọ̀ ní gbẹ́bí pálárí wọ́n mọ̀ pé ẹjọ́ tó dá yóò fi fún àwọn ni wọ́n fi wá ìyẹn ni wípé ìgbà tí ẹ̀sìn bá pé wọn wọn ò dúró tẹ̀sìn ìgbà tẹ̀sìn ò bá pé wọn wọn ò wọ ọ́pṣọ̀ sẹ́sìn eléyìí òun nìkan já sí wípé ó fà tí a yẹ sọ̀kalẹ̀ a rí ìtọ́ka míì nínú kọ́bárí tó já sí wípé wọ́n ń ṣàlàyé fún wa wípé sábùnù sùúrù àyà yìí pé kì í ṣe bíṣẹ̀ wọ́n ń sọ fún wa wípé arákùnrin kan wà tó ń pè ní mògèrè ọmọ wa'il tó jẹ́ kanú àwọn ọba ní umayya wọ́n ní wọn àti alibuna bíi talib ni wọ́n jọ ní àìgbọ́ra ẹni yé nípa nǹkan kan tó yá sí wípé ilẹ̀ wà lára omi ìyẹn pé kànga náà sì wà lára ẹ̀ báńdìrì ilẹ̀ àwọn méjèèjì ni kì í yẹn wà á ní kílẹ̀mù wípé òun ló ń ní arákùnrin yìí náà mògèrè ọmọ wa'il òun náà ló ń ní àwọn méjèèjì àìgbọ́ra ẹni wá ṣẹlẹ̀ láàrin wọn ó wọ́n pọ̀ láti yanjú ẹ̀ ali ni kò ṣe nǹkan kan torí pé mùgírọ wọn wáyé náà mùsùlùmí lòun náà wọn jọ máa ń kírun ni ṣùgbọ́n mùnáfíkì lòun náà orúkọ tiẹ̀ náà wà lára àwọn orúkọ tí kò fẹ́ràn bí àwọn ènìyàn lọ́wọ́ bẹ́ẹ̀ torí pé ali ò mọ̀ agbásábẹ́ ni ali ò torí pé àrùn sọ̀sánlá ẹ̀wọ̀ bára sọ̀sánlá tún ṣe bò wọ́n láṣìírí ó láwọn tó kọ̀ǹfàì pẹ̀lú ẹni tó sì kọ̀ǹfàì òpin ẹ̀ka náà sáyẹn ẹdẹ nìṣàn wá káwá wo ilẹ̀ yìí káwá wo kànga yìí káwá obi tó fi sí wọ́n sì bá yanjú ẹ̀ lójú ẹsẹ̀ ni mògíra yarí pé kò sí ìkàtó jọ ọ̀dọ́ káwọ́ wọn aṣáàbù làwọn ò lọ á ní ní kí ni ìkàtó ń sọ à ń sọ̀rọ̀ nípa ànábì wa tọ́lọ̀ bá rán sí wa ìwọ́n ń sọ̀rọ̀ káwọ́ wọn aṣáàbù já sí pé adarí àwọn yahudi ni tó já sí pé òfin kankan tí wọ́n ní tó jẹ́ òfin tó dúró dédé ò sí àwọn fúnṣe ìjàmbá láàrin ara wọn kò sí ìkàtó jọ tó ń ṣàní rárá o òun ò lọ sí ọ̀rọ̀ sàlám inú wa bí ali pé kí ni kátó ń ṣẹlẹ̀ ali bá gba ọ̀rọ̀ sàlám lọ ìgbà tí ó fi débẹ̀ ọlọ́run ti ránṣẹ́ sí ló fi àyà yìí ránṣẹ́ sí wípé ọ ìgbà dùn ọ̀hún wàyí zẹ́ẹ̀dùn
àwọn kan bẹnu ọdí àsìkò gbàgbà tó bá pò wọn pé ẹjẹ àlọdẹ ọlọpàá tó ṣiṣẹ rẹ kó dájọ láàrin wa kí nìkan tí wọn ṣe o. àwọn kan nu ọsàn fún àwọn olọdọ ànábì o àwọn olọdọ ọlọrun o torí kí mo yí fi ìrọsúlá fàkùrẹ àtọ àlá ẹni tó bá tẹlẹ àrùn sọsán ọlọpàá ló tẹlẹ ẹni tó bá ti gúrí sí àrùn sọsán ńlá ogun ní sọlọ wọn ò yàrá ìwọ làwọn ò lọ àwọn ò tẹlẹ o kò sí nǹkan tó jọ. ìlà parí nínú rìndò ní. wọ́n láwọn olọ́dọ̀ àrùn sọ̀sán lám àwọn olọ́dọ̀ ọlọ́run wà ń yẹkùn láwọn olùhàkù. wà ń yẹkùn láwọn olùhàkù yàtú ilé yìí mo sàn ní. ṣùgbọ́n nípa ìwà tó bá rí wípé ẹjọ́ tó fẹ́ dá yìí yóò gbé àwọn láì jẹ́ pé nǹkan ti ẹ̀ fọ́ọ̀sì wọn kíákíá ni wọ́n sọ pé ó yá ẹja olùhàkù sọ̀sán lám. wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ méjèèjì yẹn ní pé ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ yẹn làwọn kan rìkọ kúrò tùbí nítorí rìkọ fún wa nìyẹn bó ìyá sí pé mú ọ̀rọ̀ tó rárá yìí náà wà ló tẹ̀sí ẹ̀ ṣùgbọ́n ìmọ̀ nǹkan bá rí àwọn sọ pé ti ali àti mọ̀gẹ́rẹ́ ọmọ wáyé rí gẹ́gẹ́ ló fà á tí ọlọ́run fi sọ àwọn ayé yìí kalẹ̀ ṣùgbọ́n ètò òkú jẹ́ méjì a rí ìtọ́ka míì tó já sí pé àwọn fasirun míì gẹ́gẹ́ bí zamakshari tó sọ yí pé àwọn kóòtù méjèèjì wọ́n sọ pé àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan méjì ṣẹlẹ̀ ibi tá a dúró sí náà ni wípé méjèèjì ló bá ìṣẹ̀lẹ̀ yìí mu àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣẹlẹ̀ tàbí ètò òkú jẹ́ méjèèjì ẹ̀kọ́ tó lọ́n fẹ́ kọ́ wa ni wípé a kìí ṣe mùsùlùmí lásìkò tó bá pé wa ká jẹ́ kẹfìrí lásìkò tí ò pé wa ìgbà tá a bá rí pé ọlọ́run ọba àtàlẹ́bí rẹ̀ gbé wa á lọ̀dọ̀ ọlọ́run ìgbà tí ò bá gbé wa á sọ pé a lọ ìṣesí mùsùlùmí kọ́ nìyẹn kúrò àwọn sọ pé àfi kunu bíi mọ́rọ̀d. àfi kunu bíi mọ́rọ̀d àmì ò tábù àmìyẹ kọ́ọ̀fù na àyẹ kíkọ́ wọ́ọ̀bù alẹ́ ìyẹn mu ọ̀rọ̀ sùúrù bẹ́ẹ̀nulẹ̀ ìka wúmu bọ́ọ̀lì. ọlọ́run bá lẹ́nu gbọ́ àfi kunu bíi mọ́rọ̀d argumentative television yẹn ipe ǹjẹ́ àrùn wa sí lọ́kàn wọn bí ìtumọ̀ ẹ̀ ni pé àrùn wà lọ́kàn wọn àmẹ́rù táàbù ǹjẹ́ wọn a máa ṣeyè méjì nípa ọ̀rọ̀ náà wà bí ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ṣeyè méjì àmúyẹ kan fúnra yẹ kí fọwọ́ alẹ́ wọ̀rọ̀ sí mi. àbí wọ́n rò pé ọlọ́run bá tún ṣiṣẹ́ yóò ṣàbòsí fáwọn ni wọ́n lè yára fìbí la ìyẹn ò ṣeé ṣe kò pọ́síbù bá ṣùgbọ́n ẹ lọ gbọ́ yóò kò sí nǹkan wẹ́yìn tán demonstrate ju wípé alábòsí ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà kúrò àti sọdún sọ́tùlù àmọ́ ìdá yìí pé wọ́n máa ń lami yahkun bí máa ń zọlá fàwọn ẹ̀ kọ́ mọ̀ nípa ọdún. gbogbo àwọn tó bá já sí pé tọ́lọ̀ bá sọ̀kalẹ̀ wọn fi dájọ́ alábòsí ni wọ́n ìyẹn ni wípé alábòsí ni wọ́n lè jẹ́ mùsùlùmí ṣùgbọ́n mò náà fi kíni wọn alábòsí ni wọ́n wọ́n máa ń lami yahkun máa ń sọ̀rọ̀ fọ̀rẹ́ kọ́mọ̀lì káfíìrù. gbogbo àwọn tó bá yá sí pé tó bá sọ̀rọ̀ wọn fi dájọ́ wọ́n lè jẹ́ kẹfìrí pọ́nbélé tàbí ká jẹ́ kẹfìrí ẹjẹ́ pọ́n fi ọwọ́ borí ọlọ́wọ́ bá mọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́ tó bá sọ ni pé wọ́n máa ń lami yahkun máa ń sọ̀rọ̀ fọ̀rẹ́ kọ́mọ̀lì fàásìkù. gbogbo àwọn tí ò bá dájọ́ pẹ̀lú tó bá sọ̀rọ̀ alẹ̀ pòkì ni wọ́n. ó fi hàn wá wípé kódà a lè rí mùsùlùmí tó já sí pé ìdájọ́ pẹ̀lú tó bá sọ̀rọ̀ alẹ̀ yóò máa takò ìdájọ́ pẹ̀lú tó bá sọ̀rọ̀ alẹ̀ kọ́ ni tí ó máa lò. gbogbo àwọn yẹn wọ́n kó sábẹ́ ìtọ́já sí pé bishir àti mugira ọmọ wa èyí tí wọ́n kó sábẹ́ rẹ̀ yìí ló fi já sí wípé a gbọ́dọ̀ gbọ́ pé ní táǹpẹ̀ lẹ́sìn kò mọ́ lórí pàkàn kírun nìkan ó dórí wípé gbogbo ohun tó já sí wípé ó ní ṣe pẹ̀lú ètò ìgbésí ayé wa a gbọ́dọ̀ tẹ́ lórí bafọ́lọ́n báwa ni ó ṣe tẹ́ra wa lórí bafọ́lọ́n bá subhanahu wa ta'ala. jama alawa yi tó já sí pé ó jẹ́ jama ẹ̀sìn ara àwọn èèyàn tó já sí wípé nígbà tí jama bá pé wọn ni wọn ó dúró sí tí jama dúró sí nígbà tí jama ò bá pé wọn wọn ò wá bomi ìgbà lápèjúwe lápájá àti lápájá wọn jọ ń jà tọjọ ọlọkọ láyà ìgbà tó bá wá sí pé wọn rí wípé ẹjọ tí jama ò dá ó pé àwọn wọn ò gbọdọ àmìrù lọ ìgbà tó bá rí wípé ẹjọ tí jama ò dá kò pé àwọn wọn ò lọ fámìlì àwọn lọ a sọ pé àwọn fámìlì wọn yóò ṣe mùsùlùmí ṣùgbọ́n ètò dájú ni wípé ẹ̀kọ́ ẹ̀sìn yé wa jura wa lọ yàtọ̀ fún yẹn ẹni tó mọ ilẹ̀ tó bá tojú ẹni ṣú lòkùnkùn rè ò kí ṣòro rìn àwọn tí a ti kọjá aṣọ ju yúnẹ́ẹ̀sì tó ẹ pọ́n ba yín gbé àwọn ba yín rẹ́ wọ́n súnmọ́ yín gbà mí ju àwọn òbí yín gan lọ àwọn òbí tí a sì pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lánàá wọn mọ́ ẹ wá fẹ́ fún olóko yín dí sán èyí tí ìbá sàn ni kọjá sí wípé kí ìyàrá já sí pálọ̀ kọjá pàwọn tó ń jẹ́ aṣọ ẹ̀jẹ̀ mọ́ ìyá àtàwọn òbí ni wọ́n jọ jòkó tó fi jágbẹ̀ táwọn aṣọ ẹ̀jẹ̀ mọ́ bá ń sọ̀rọ̀ kí táwọn òbí rò pé ilé ò mọ̀ bá mú
kan pa kiyesi won si nigba to pa won na to na nro nta sa fa won ni pe a gboro je munafik ti mo sobe solu nigba ti ipepe struggle ba pe wa a develop on struggle nigba ti o ba pe wa a bo seyin nigba to ba ya sipo ye ka jere igbianju a lara won ni wa nigba to ba ya sipo ye ka ise igbianju a be seyin gbogbo re papata ni aye yi ni si pelu labe be ka lo gbo yi pe gbogbo en ti ba se ru be ni to sele si bishir ati mugiri omo wa ile se so na afikuru be marriage o tumo si pe aisan be lokan won amirutabu tabi boye bon se meji ni patara won gbagbo ami ya kafran ya hifa allah alayhi wa rasulu abi won pa ya bi awon asuaju awon nurse won o si jamba fa won baliku laika bo zo ni mun iro an to ba ri be alawus ni won olorun wa ni na makana ko lu mu'minin inna ma kana qawlal mu'minin idha du ila allah wa rasulih yahkuma bainahum أن يقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون. Àwọn tí wọ́n jẹ́ Yorùbá bó òdodo ní kọ̀kọ̀ àti gbangba tó já sí pé Lamiel Bisu Imanu Mithilim tó já sí wípé àbòsí òwò ọnu ìgbàgbọ́ táwọn ní ìyẹn ni wípé wọ́n nígbàgbọ́ ẹ̀ pọnrangandẹ fọ́nà ọba sùpà wà tára yìí àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Nígbàkúgbà tó bá já sí wípé wọ́n pè wọ́n wípé ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala àtòjíṣẹ́ rẹ̀ wọ́n ní kẹ́ ẹ mọ bùhákà àwọn dájú láàrin yín sẹ́mi iná wà fáwọn àwọn òwì àti gbọ́ àti sígbà wọ ọ̀húnláyé kan wọn ni mo fi kúrò àwọn ìṣúná ó jèrè ẹjọ́ tí a dáwó tẹ wọn lọ́rùn kò tẹ wọn lọ́rùn wọn ó ju ọlẹ̀ fún yín wọn ó jùṣẹ́ rẹ̀ fún ni wọn ó gbà tán ọlọ́ọ̀bá ni torí pé ó yé wọn wípé ànúbísọ̀ sálám tó dájọ́ yẹn ọlọ́ọ̀bá ló dájọ́ ó yé wọn wípé títako ọlọ́ọ̀bá àti òjíṣẹ́ rẹ̀ wàhálà ló jẹ fáwọn ọmọ iṣẹ kíkẹ rasul mi bá lẹnu tọpá yẹn lọwọ lè buda. ọmọ iṣẹ kíkẹ rasul mi bá di má tàbá yẹ na lọwọ lè buda. gbogbo ẹni tó bá já sí wípé lẹyìn ìgbà tí ìmọ̀nà ọlọ́ọ̀bá ti jẹ́ ìsìlámù dé wá bá ó wá ta ànábì lẹ́nu. wàyẹ tàbí gọyìn ọsẹ bíi ní mi ni. ọ̀nà tọ́lọ́ọ̀nì àtòjíṣẹ́ rẹ̀ àtàwọn olùgbàgbọ́ òdodo ó wá ní ara òun ní tẹ̀lé ọ̀nà tí a sí pé ó takuntọ́ láti ojúṣe àti àwọn ojúṣe àwọn olùgbàwọ̀ òdo lólóhùn tẹ̀lé ni wọ́n lè máa tàwọ́là kòránì ni tí ń wá ojú rẹ̀ ó rí ọ̀nà sí ní ìjánà kò sí ibi tí ọ̀nà tó kọrí sí ohun tí ó lè dẹ̀ sí tó ju ìjánà lọ eléyìí burú níbi tí a máa ń tẹ̀síwájú ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala lábẹ́ bẹ́ẹ̀ ká lọ gbọ́ pé gbogbo wàhálà ní òṣèlè àwọn àgbàjáde kúkú fúrúkọ lálọ tó sì já sí wípé òfin ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala ó yé wa wípé èèyàn ò ní tako nígbà tí ń tako yẹn kó jẹ́ mùmìnì ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà èyí tó pé wa èyí tí fẹ́ẹ́ nu wa tó dictate fún wa lálàá ṣe irú ìṣesí báyìí ká lọ gbọ́ pé ìṣesí munafik ni a sì fẹ́ akọ irú tó ṣẹlẹ̀ sí bíṣírì yìí tó yẹ kó ṣẹlẹ̀ sí mọ̀gbẹ́rọ kàṣe bó ṣe yẹ kàṣe tó já sí wípé ntọ́lá ọba àtànábì rẹ̀ tí wọ́n promise àwọn tó já sí wípé wọ́n dúró dédé yóò lè jẹ́ kùtù àná ọmọ yìí fi lọ́rọ̀ sùúrà. wàmọ̀ yóò tẹ ilẹ̀ ọ̀rọ̀ sùúrà òun wọ̀nyẹ ṣe lọ́ọ̀hẹ̀ wọ̀nyẹ tàkì fàwọ̀nlẹ̀ àríkà wọ́n mọ̀ ní báyìí. ẹ lọ gbọ́ pé gbogbo àwọn tó bá tẹ̀lé tọ́lọ́ba subhanahu wa wọ́n ní sẹ́yìn tó ṣe ọlọ́ọ̀bá sọ̀rọ̀ sọ́làm wọ̀nyẹ́ ṣàlá tó sì pààyàn ọlọ́wà tẹ́kì tó sì já sí wípé bó ṣe ẹ̀kẹ́ bọ́lọ̀ ọba lù ìyẹn ni pé káṣíà àtọkàn tákùwà àti ìfaraṣe gbogbo ẹ̀ ní wọ́n ṣe bó ṣe ẹ̀kẹ́ ṣe fàwọlẹ́ kọ́mùlù fàáyìzùn àwọn tá a wíwọ̀n àwọn tí ó jèrè ẹ lọ wo alifáúzù àti alifaláh méjèèjì mutara difat ni wọ́n ṣùgbọ́n ìyàtọ̀ méjèèjì ni pé fáúzù alkiyama ló já sí pé ó tí mo ń fẹsẹ̀ nílẹ̀ jù fàláà ìyẹn lè ní láyé ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala ó ní méjèèjì lápapọ̀ fún wọn àti fàláàhù ni àti fáúzù ni àwọn tí wọ́n gbọ́rọ̀ sí ọlọ́ọ̀bá lẹ́nu tí wọ́n sọ̀rọ̀ ẹ̀dá fún fi ọlọ́run tó já sí pé tọ́lọ́ọ̀bá ní kẹ́ dúró sí ni wọ́n dúró sí tí wọ́n ta ìwà àlà kọjá bí tọ́lọ́ọ̀bá tàbíbẹ̀rẹ̀ ní kí wọ́n dúró sí àwọn wọ̀nyí àwọn ni alfaizun àwọn wọ̀nyí àwọn ni almuflihun ọlọ́ọ̀bá kó káàkiri wọn. eléyìí á jẹ́ ká mọ̀ pé tahkim qawanin lílo òfin ọlọ́ọ̀bá nínú ètò ìgbésí ayé wa nǹkan tá a lè compromise ni ọlọ́ọ̀bá ń sọ fún wa ní sọ́tún nìsá ipe alamtaro ilẹ̀ lẹ́dínlẹ́ ẹ̀zẹ̀ òmùn anáwó amọ̀nù gbọ́kú sẹ́lẹ̀. yuriduna an
ìrìn arábìnrin ọ̀rìnrìn àwọn débí azamun tí wọ́n ń lérò tí wọ́n ń claim anna amadu bin uzairik páwọn nígbàgbọ́ nípa tó sì kàdúrà rẹ̀ sálàm wọ́n mọ̀ uzairik republic tẹ́sí sọ̀kalẹ̀ ṣáájú rẹ̀ yùrì ìdúnà ayẹ̀tà hákàmù ilẹ̀ tawagut tó wájá sí wípé wọ́n fi ọlọ́wọ́ pa àtúnṣe rẹ̀ lẹ̀ ní tó takuntun ọlọ́wọ́ bá sùnmọ́ ọlọ́wọ́ tààlà ní tí ò rẹpẹsẹ́ntì tí ó lọ́wọ́ bá sùnmọ́ wakodi umiru an yakfuru bi to si ja si wi pe ase ta pa won na ni pe kan se keferi pelu awon toguti yen wa yuridu shaytanu an yudillahum dalalan ba'ida shaytan ko si nkan bi to fe se ju wi pe o fe se won lo lo olo ba so fun ayi pe lo gbo yi e ri pe laye bomi ni sotu bakara olo ba so pe omo yakfuru bi tawut wa yu'minu billah faqad istamsaka bil udwa wifqa gbogbo àwọn tó bá pọ̀ sí kìfèrí pẹ̀lú tọ́gùtì tánígbàgbọ́ ní ọlọ́run àwọn olójá sí wípé òpó tí kìí já okùn ọlọ́ọ̀bá tó yí tí kìí tí wọ́n ti gbá mú tó sì já sí pé wọ́n lè ṣubú láíláí ìtumọ̀ ẹni wípé ìṣe kìfèrí pẹ̀lú tọ́gùtì ó nípìnlẹ̀ ìnígbàgbọ́ ní ọlọ́run ẹ ẹ gbólóhùn gan tó jẹ́ pé ojú gbóhùn kẹ́lìmọ̀ tó jẹ́ pé lèèyàn máa ń wí táfi sọ pé ìgbàgbọ́ ní ọlọ́run báwo ni ọlọ́ba ṣe gbé kalẹ̀ ọlọ́ba sọ pé láìláà à gbogbo nkan míì tí ń jẹ ọlọrun ẹ pààtì ìlọlá ẹwà ìsẹmíṣẹ ọlọrun bá subhanahu wa ta'ala yẹn bá kò sí ọba kan láàmà àbúdó bẹ hakin ìlọlá kò sí ẹnìkan tí ìjọsìn òdòdó tọ́ sí àfọlọ́rùn bá subhanahu wa ta'ala eléyìí ó ní àgbékalẹ̀ ẹ̀sìn tó sì já sí wípé ẹnikẹ́ni tó bá compromise in any way question mark ó wà níwájú ìgbàgbọ́ rẹ̀ eléyìí ajẹ́ ká máa sọ fún wa wípé ká lọ gbọ́ yí pé nínú sharia islam al-qudratu thalatha mẹ́ta ni àwọn adájọ́ kú sí ìfúnnáàni fìnnáà rọ̀ wáyé rìfẹ̀rẹ̀ jánà méjì nínú wọn iná ni wọ́n ń lọ ẹ̀yọ̀ kọ́kọ́ inú wàrà jánà àwọn méjì tí ó wọlé bí kùrán ṣe gbé wá gbébé àrùnsán ṣàlàyé fún wa ní pé rọ́jò lò ní àròfà hàk wọ̀nà bí yàtọ̀ ibi ẹni tó ń sípò mọ òdodo ó mọ̀ pé ní tó yẹ ká dání ṣùgbọ́n torí ìjẹkújẹ tí ó jẹ àbí torí olúburúkú tí ó ṣe ó wá gbé ẹ̀mí fáláre ó gbé àrẹ́fẹ́lẹ́ bí ìyẹn àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì rọ́jò lò láyé àrífọ̀ hàk wọ́wọ́ yàtọ̀ bẹ́ẹ̀ náà nọ́ọ̀sì ẹni tó yẹ kó mọ òdodo tí sì ń dá rírà ní àwọn èèyàn ẹlẹ́ẹ̀kẹta onírọ́jò lò àrífọ̀ hàkọ́ wàkọ́dọ̀ bí ẹni tó yẹ kó mọ òdodo tó sì dájọ́ ìyẹn lẹ́ni tó yẹ kó wà lùjẹ́ náà káfí gbọ́ yín pé ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala gbogbo àwọn nǹkan tó jẹ́ sí bá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ìtọ́ ọlọ́run bá fi rìnlẹ̀ fún wa ní pé ìgbésí ayé yín tó ní ṣe pẹ̀lú àjọṣepọ̀ láàrin ara yín ìbí ọlọ́run bá ṣẹ́ nínú ẹ̀ o ẹ lọ mọ̀ ẹ sì lọ gbọ́ yín wípé ọlọ́run bá subhanahu wa ta'ala gbogbo ohun tẹ́ ẹ bá ṣe ẹ ṣe é dá o ẹ ṣe é dá o ọlọ́run subhanahu wa ta'ala yóò bí yín níbẹ̀ lábẹ́ ẹgbẹ́ ìròyìn jásí wípé gẹ́gẹ́ bí mùsùlùmí a gbọ́dọ̀ mọ̀ wípé òfin ọlọ́run òun lòfin kódà àwọn tó jásí wípé ṣítà ń ṣe ó ń ṣe pẹ̀lú legal practitioner ìyẹn ni wípé àwa tá a jẹ́ lọ́ọ̀yà ká gbìyànjú ká má jẹ láyàsó ká mọ orú ẹjọ́ tá a mọ gbà kó jẹ ẹjọ́ tó jásí wípé defending it prosecuting it kò ní tako ìgbàgbọ́ wa kò ní tako nítorí jẹ́ pa professor pẹ̀lú ọlọ́ba subhanahu wa ta'ala a gbọ́dọ̀ ní torí pé à ń wá owó à ń wá iyì à ń wá tọ̀hún à ń wá ẹyẹ kó a já sí wípé nítorí ọlọ́ba subhanahu wa ta'ala tó ní ká a mọ̀ ṣe láṣẹ àwa fúnra wa mọ̀ yí pé ọ̀nà ni a mọ̀ kán lùgbẹ́ àwa fúnra wa mọ̀ pé funfun ní kíní yìí a mọ̀ ájú pé black ni torí pé ní tọ̀hún ẹnu tí ò dùn ẹnu tí wá dùn àwa àwọn ní case ká lọ́ọ̀ pé ọlọ́ba subhanahu wa ta'ala ó retí àmọ̀ gbogbo wa níwájú ọlọ́ba subhanahu wa ta'ala a fọwọ́ bólẹ̀ a sì kábàámọ̀ ká kíyèsí gbogbo àwọn tẹ́pá ajẹ́lẹ́rìí náà ká wà very careful níta jẹ́ ìlólórí kó jẹ́ nǹkan tó já sí wípé ó dá wa lójú kó jẹ́ nǹkan tó já sí wípé ó yí wa kó jẹ́ nǹkan tó já sí wípé a lè defend níwájú ọlọ́ba subhanahu wa ta'ala torí gbogbo rẹ̀ pátá lára tó lọ sókè padà wálẹ̀ a fẹ́ akọ gbogbo àlá padà jí iṣẹ́ wa níwájú ọlọ́ba subhanahu wa ta'ala àwọn tó já sí wípé wọ́n jẹ́ amòfin nílànà sharia àti àwọn tí wọ́n jẹ́ amòfin nílànà tó kúfùrù àwọn adájọ́ nílànà sharia àti àwọn adájọ́ nílànà kúfùrù ìyàtọ̀ tó wà lára àwọn méjì ni wípé nínú àbúkalẹ̀ sharia islam islam bìlíìfù wípé ká ní ẹnìkan ń rojọ́ ó wá ní àwọn nǹkan kan tó yẹ kó cite as instances tó fi já sí wípé ó yẹ kó wún ìdí ọ̀rá pẹ̀sìn bẹ́ẹ̀ kò rojọ́ lọ síbẹ̀ ó wà nínú tí ó jẹ́ ìyọ̀ǹda tá a fún ẹni tó jẹ́ adájọ́ láti gáyìí rẹ̀ pé akíndé tó sọ̀rọ̀ báyìí ọ̀rí pé báyìí ló ṣe kọ́ sọ̀rọ̀ ni tàbí kó jẹ́ pé adájọ́ ìyọ̀ǹda sọ̀rọ̀ rárá èyí méjì ẹ̀wù lẹ̀ lójọ́mọ́ mo ti ní ti ń jòlódó
ṣùgbọ́n ìyẹn ìdájọ́ ti etí ọba tó fi ọlọ́wọ́ bá mú ẹ rí sí bàtàn gbé sí court of law wọ́n yẹ ẹnìkan jẹ́ sípò jẹ́ ẹni tí wọ́n fi aṣọ bò lójú yóò wá gbé sípò justice lọ́wọ́ sí apá òsì yóò mú ìdá lọ́wọ́ lápá ọ̀tún ní ti ń sọ ní pé ẹni tí pé ìyẹn plaintiff àti defendant ni ẹni tí rojọ́ rẹ kí n gbọ́ ẹni tí defendant rẹ kí n gbọ́ ẹ rojọ́ yín èmi ò ríran tèmi mi gbọ́ nǹkan tẹ́ ń sọ adití ni mí ṣùgbọ́n rojọ́ tán màá gé fẹ́ ìyẹn ni wípé ẹni tí ń prove pé black ni nǹkan tó jẹ́ white kálọ̀ lórí ẹjọ́ rò òun náà ni ó dá láre eléyìí tako spirit ẹ̀sìn ló fi já sí wípé àgbékalẹ̀ ẹ̀sìn wa a gbọ́dọ̀ gbàgbé ní tó jẹ́ pínlẹ̀ rẹ̀ adájọ́ sọ fún wa wípé ká ní ìyẹn méjì wọ́n ní àìgbọ́ra ẹyẹ láàrin ara wọn àwọn méjì wa kọ ẹjọ́ wa bá mi wọ́n wá rojọ́ ẹnìkan wà jẹ́ pé ẹnu rẹ̀ dùn òun sì ló jẹ̀bi ẹnìkan wà jẹ́ kò mẹjọ́ rò òun sì ló jàre mo wá gbé àrí fẹ́lẹ́bi mo gbé ẹ̀bi fáláre ní tó yé mi ni mo dá o ẹni tó já sí kó jẹ̀bi yẹn kó yá gbìyànjú kó tètè jẹ́wọ́ kó sọ wípé n tí mo gbé fóun yìí òun ò dì sáfẹ̀ torí pé tí ò bá jẹ́wọ́ iná ni mo gbé kúrò lọ́rùn tẹni tọ́ tí mo gbé sọ́rùn rẹ̀ yẹn tó bá wù kó gba iná yẹn tó bá wù kó ju iná yẹn sílẹ̀ eléyìí òun ni ẹ̀kọ́ tí islam kọ́ wa eléyìí ni ìlànà ìsàlámù tó fi wá lẹ́sẹ̀ ní ká kẹ́kọ̀ọ́ látara tó ṣẹlẹ̀ sí bishop ká kẹ́kọ̀ọ́ látara tó ṣẹlẹ̀ sí mọ̀gẹ́rẹ́ ọmọ wa aid ká gbìyànjú ká dúró síbi tó yá sí pé àwọn ẹni ọlọ́ọ̀bá bíi alibra bíi tọ́lù dúró sí abẹ ọlọ́ọ̀bá subahana ta'ala àtàwọn àtẹ̀yìn ọlọ́ọ̀kùn gbọ́ àrẹ́rú gbogbo bíi tàdá sí méjìká kùsùlọ̀ hàn gbogbo tàdá kùsùlọ̀ hàn kó tún wá ṣe subhana rabbika rabbil 'izzati 'amma yasifun wa salamun ala mursalin.